Hmm? This one. You know there's a butter in court, you know? Wọ́n ní owó ló ń dàgbò wá tó dà lọ. Look at me, let go. Yeah, you will have landed. Oh, kọ́lá rẹ̀ tó tọ́ sí. Ní àdúrà ṣe pé ọ̀rẹ́ tèmi náà sí. Ìlú kan ló dẹ̀ kọ́.